أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. ẹ̀yin àfáà wa. àkìíkẹ́ àtọ́lá tí kò lábà wọn sá tí àdàkùnjọ wá fi ṣe kẹwa. ẹ̀yin bàbá wa. àkìíkẹ́ àtọ́lá tí kò lábà wọn sá tí àdàkùnjọ wá fi ṣe kẹwa. ẹ̀yin màmá wa. ìkẹ́ àtọ́lá tí kò lábà wọn sá tí àdàkùnjọ wá fi ṣe kẹwa. ọlọ́run tó ní wá. ló rán wá wá ẹtẹ́ tí ẹ̀gbọ́n bá tó nílé ayé kó sí ohun tó dùn tó ẹ̀sìn àgbọ́yé. ẹni bá tẹ́tí gbọ́. àgbọ̀lágbọ̀yé. ẹni bá tẹ́tí gbọ́. àgbọ̀lágbọ̀yé ìyẹn yàtọ̀ sáwọn alábòsí ẹ̀dá tí wọ́n kà wá sí sáriwo lásán. ọlọ́run tó ní wá. àṣàdìẹ. ọlọ́run tó ní wá. àṣàdìẹ gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. ọlọ́run gbé wa ró. ká má ṣubú. ọlọ́run gbé wa ró. ká má ṣubú ká má ṣubú kọ́ ọ̀tá máa yọ̀ wá sá tí àdàkùnjọ má jẹ́ àjábọ̀. oríṣiríṣi. níṣẹ́ ilé ayé. oríṣiríṣi. níṣẹ́ ilé ayé apàṣẹ bí aláwùmí ò sí àti yan wá sí ṣíṣe láyò torí pèpè láti gbẹ̀sìn ga Allahu ló pàṣẹ ká lè gbẹ̀san rí. wíwá tí ẹ wá. ó ti dájú. wíwá tí ẹ wá. ó ti dájú ìgbìyànjú yìí ò ní dòfo tágbọ́n má gbà nìkan níbẹ̀ ló yàtọ̀ ẹni gbìyànjú tó lò wá sí yóò jogún ayé pẹ̀lú ọ̀run. àwọn tó jù wá lọ. ti ṣíwọ́ iṣẹ́. àwọn ẹgbẹ́ wa. ti ṣíwọ́ iṣẹ́. àwọn tí ò tó wa. ti ṣíwọ́ iṣẹ́. ilé ayé máa kọ́ láfẹ́ ròyìn owó ayé máa kọ́ láfẹ́ ròyìn ọmọ ayé máa kọ́ láfẹ́ ròyìn dúkìá ayé máa kọ́ láfẹ́ ròyìn ọlọ́run tó ní wọn ló gbé wá débi. ẹ̀yin àfáà wa. ẹ jẹ́ lọ rántí. ẹ̀yin bàbá wa. ẹ jẹ́ lọ rántí. ẹ̀yin màmá wa. ẹ jẹ́ lọ rántí. aláìsí láyé tàjẹ́ lánàá aláìsí ọ̀hún la ó sì tún jẹ́. owó kìlà ní. tàgbójúlé. ilé kìlà kọ́. tàgbójúlé. ọmọ kìlà bí. tàgbójúlé. ìmọ̀ kìlà ní. tàgbójúlé. ipò kìlà ní. tàgbójúlé. aláìní kan tàjẹ́ lánàá aláìní ọ̀hún la ó sì tún jẹ́. ẹni fẹ́ ní nǹkan. kó dọ̀lọ́hún mú. bí wọ́n fẹ́ ní nǹkan. kó dọ̀lọ́hún mú. bẹ́ẹ̀mi fẹ́ ní nǹkan. kí dọ̀lọ́hún mú. ìbẹ̀rù ọlọ́hun mi máa ló ga jù ẹjẹ́ àjọsìn fún ká lè gbẹ̀san rí. kí náà fi dá wa náà. tàǹgàpá. kí náà fi dá wa náà. tàǹgàpá yẹ̀pẹ̀ tí wọ́n fi dá wa níbẹ̀rẹ̀ yẹ̀pẹ̀ náà ni la ó sì tún. ìròyìn Allahu mi ẹ̀tẹ́ tí ẹ gbọ́ la ilaha illallah adániwò bí Allahu mi ò sí
òun làkọ́kọ́ tí kò ní bẹ̀rẹ̀ òun nígbẹ̀yìn tí kò ní òpin ẹlẹ́dàá àgbáyé tó láyé lọ́run òun lálákòóso àwa ẹ̀dá tó yàwòrán ẹ̀dá rẹ̀ bó ṣe fẹ́ òun ló ní kápá lórí ọ̀la mímọ́ rẹ̀ ọba àwa ẹ̀dá ọba olólùṣọ́ gbogbo ẹ̀dá agbára aláwùmí kò láfiwé alágbára bí aláwùmí ò sí àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run tó fi kádàrá ṣàdánwò wa òun ládájọ́ bó dọjọ́ ẹ̀san tí ó fi kẹ́rẹ́kẹ́ ní tó gbà fún tí ó fi iná rẹ̀ jẹ́ ní tó kọ̀ fún ọba onímọ̀ tí kò láfiwé ọba ọlọ́rọ̀ tí kò ní mọ̀ṣí alárísìkí àwa ẹ̀dá ọba ní bàṣírí fàlàyé òun la ṣẹ́gun fún àwa ọ̀lẹ tí ó sì tún yẹ̀yẹ́ alábòsí ọba fipámú pòkì ẹ̀dá òun ló lọ́sàn pẹ̀lú òru òun ló dákọ pẹ̀lú abo kò má bímọ ẹnìkan òbí kò má lórogún kò lẹ́gbẹ̀ra ọba tó máa kànga kọjá ẹbọ yá Allahu yá Allahu mi. Yá Allahu yá Allahu mi la ilaha illallah ẹ má ṣẹrú ayé má jọmọ mi la ilaha illallah gbogbo ohun tó ń ṣe wá àdánwò ni la ilaha illallah àdánìwò bí Allahu mi ò sí la ilaha illallah ó lérí àdánwò fún mọ̀túnmọ̀wá la ilaha illallah ewé kan ò jábọ́ lẹ́yìn Allahu la ilaha illallah òun lálámọ̀ tán àdánwò wá la ilaha illallah òun la fúnni tí ń fi dùnni la ilaha illallah àtẹ̀kún àtẹ̀rínṣẹ́ àdánwò ni la ilaha illallah oríṣi àdánwò méjì ló wà ó la ilaha illallah àkọ́kọ́ àdánwò sẹ́tàláwù ní la ilaha illallah àfọwọ́fà ẹ̀dá nìkejì o la ilaha illallah má torí àdánwò wá ṣètánì lọ la ilaha illallah má torí àdánwò wá dẹ̀rù ayé la ilaha illallah má torí àdánwò wá dẹ̀rù èèyàn la ilaha illallah ẹ má jẹ́ káwọn ẹlẹ́tàn ó tàn yín la ilaha illallah ẹ̀dá kan ò mọ ohun tí Allah ò mọ̀ la ilaha illallah ẹ̀dá kan ò rí ohun tí Allah ò rí la ilaha illallah ẹ̀dá kan ò mọ ohun tí ó ṣe ń lọ́la la ilaha illallah kọ́kọ́rọ́ ìkọ̀kọ̀ sẹ́tàláwù ní la ilaha illallah kí lọ́nà àbáyọ fún àdánwò wa la ilaha illallah ìjọsìn pẹ̀lú àdúrà ló béèrè la ilaha illallah òun nìkan ló tọ́ ká ké pè ó la ilaha illallah Allah nìkan ló tọ́ ká jọ́sìn fún la ilaha illallah òun nìkan ló tọ́ lólólùṣọ́ la ilaha illallah Allah nìkan ló tọ́ láláránṣẹ́ la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fún Ọlọ́run. This lecture is hosted by the lovely sisters of Masjid Muminin in Houston, Texas. Àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ lovely sisters ní mọ́ṣáláṣí Masjid Muminin ní Houston, Texas, l'Amẹ́ríkà. Àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò yìí. Ọlọ́run bá àlékè ọlá kó bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo ẹ̀yin náà tẹ́ wá ń wò wá káàkiri àgbáńlá ayé, Ọlọ́run bá wa san yín náà lẹ́san rẹ̀. Àkọlé ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí, òun ni ọ̀rọ̀ tó ṣe pàtàkì jùlọ nígbésí ayé wa. Òun ni àtàkùwà. Ọ̀rọ̀ yẹn ló ṣe pàtàkì jùlọ. Tí ẹ bá gbọ́ pé Ọlọ́run ń kẹ́yàn, èyí tó máa ń fà tọ́lọ́run fi ń kẹ́yàn nìyẹn. Tẹ́ bá gbọ́ pé Ọlọ́run ń ṣọ́yàn, èyí tó ń fà tọ́lọ́run fi ń ṣọ́yàn nìyẹn. Tẹ́ bá gbọ́ pé Ọlọ́run fọ́nà mọ̀ọ̀yàn, èyí tó fà tọ́lọ́run fi ń fọ́nà mọ̀ọ̀yàn nìyẹn. Tẹ́ bá gbọ́ pé Ọlọ́run ní ká kírun, àtàkùwà yẹn ló fẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Tẹ́ bá gbọ́ pé Ọlọ́run ní ká gbààwẹ̀, ẹ̀rí pé ńgbà tó máa parí ẹ̀, ó ní yá ayọ́ ẹlẹ́dínà àmọ́nú. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Ẹ̀rí pé tákùà ló fi parí ẹ̀. Àwẹ̀ tí mo ní kẹ́ gbà yìí kẹ́ lè ní tákùà ni. Àtijọ́ tó ti ń gbà á, ṣé ìbẹ̀rù Ọlọ́run ti dé sáyé rẹ̀? Tí ìbẹ̀rù Ọlọ́run bá ti dé, mo kí ẹ kú oríire. Àmọ́ tí ò bá ì tí ì dé, má ì tí ì sọ̀rètí nù. Ìbẹ̀rù Ọlọ́run yẹn bó ṣe máa wá wọ̀ lẹ́wù tó máa hù níwà, òun ni kò dájú kò gbára mọ́ báyìí o. Tó bá ní ká kírun, ìrun tó ní ká kí yẹn, ó fẹ́ kó bí àtàkùà sí wa lára ní ìbẹ̀rù Ọlọ́run. Olóṣè ní iná sọ̀láátà. Ó ní ìrun kíkí, òun ni tó ń fòpin sí ìwà àbàjẹ́. Ìrun tá a bá wá kí, tí ò bá ti fòpin sí ìwà àbàjẹ́, physical exercise là ń ṣe o. A kàn ń ṣe exercise ní tá à ń ṣe Allahu Akbar, Allahu Akbar. Ìrun tí ò bá ti jẹ́ ká tẹ̀lé àṣẹ Ọlọ́run, ìrun tí ò ṣe ṣìnà léèwọ̀, ìrun tí ò ṣe gbogbo àwọn tọ́lọ́run bá pè léèwọ̀, tí ò bá ti ṣe léèwọ̀, táwa báyìí ń ṣàwọn nǹkan yẹn, ẹ jẹ́ ká múra àti kírun. Tó bá ní ká lọ sí hajj, tẹ́ bá lọ sí Quran chapter 2 verse 197, àfàsàmínú. وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب. Ọlọ́run ní tẹ́ ẹ bá ń lọ sí hajj yẹn, àtàkùà ni mo fẹ́ kẹ́ ẹ dì mẹ́rù. Ìtumọ̀ ẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. A ti sọ pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe ìbẹ̀rù Ọlọ́run lọ́lọ́run fẹ́ lò. Kí wàá náà ń pè ní ìbẹ̀rù Ọlọ́run? Àṣé ìtẹ̀lé àṣẹ Ọlọ́run tó kọ sínú Kùránì àti ìtẹ̀lé àṣẹ Ọlọ́run tó fi rán ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àṣẹ tó ń pè ní takuwa nìyẹn. Kùránì fúnra rẹ̀ Ọlọ́run ni mo ti sọ kalẹ̀ o, àmọ́ kò ní ṣàǹfààní àyàfi fáwọn tán bá ní àtàkùwà, àwọn tán bá ṣetán àti tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ẹ wo ọ̀rọ̀ yẹn dáadáa. Tó o bá sọ yí pé mo fẹ́ jẹ àǹfààní Kùránì, ìkìdá àṣẹ ló kúnnú Kùránì. The Quran is full of instructions. Only those who obey those instructions will benefit from the Quran. Today's Muslims, we are Muslims without the Quran, because we do not understand the Quran. We practice Islam by disregarding the Quran. We don't even read the Quran. When we read the Quran, we do not make effort to understand what we read. When eventually we understand what we read, we do not make effort to implement it in our lives. Ọmọ ìyá mi, Mùsùlùmí òde ìsìn, ó ní Mùsùlùmí tí ò súnmọ́ Kùránì, ẹni tó súnmọ́ gan kò kà, ẹni tó kà gan kò kà túmọ̀ rẹ̀, ẹni kà túmọ̀ rẹ̀ tó gbọ́ òye gan kò lò nínú ìgbésí ayé rẹ̀. Àtúnṣe la fẹ́ ṣe káyé wa lè dá,
ní ìbẹ̀rẹ̀ Suratul Baqara Ọlọ́run sọ̀rọ̀ kan tó yẹ ká fura sí. Dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Ọlọ́run ní Kùránì yìí Dhalikal kitab eléyìí ní tírà náà la rayba fihi kò sí iyèméjì níbẹ̀ túmọ̀ ní pé òdodo ni àmọ́ o ẹ wo bí tọ́lọ́run wá parí ẹ̀ sí o hudan lil muttaqin. Àfinimọ̀nà ni fáwọn tí wọ́n tẹ̀ láṣẹ Ọlọ́run fáwọn tó ní takwa hudan lil muttaqin. Nígbà tó wá ní àwọn tó ní bẹ̀rù Ọlọ́run tó ní takwa náà lè jẹ àǹfààní Kùránì ní Kùránì àṣìṣe tó yẹ kó ṣe láyé wọn. Ó wá fẹ́ ṣàlàyé àwọn wo ni wọ́n ń pè bẹ́ẹ̀ hudan lil muttaqin. Ó wá bẹ̀rẹ̀ sí ní júwe wọn. Èyí tá ń ka yìí ní Suratul Baqara Quran chapter 2 verse 1 to 5. Ọlọ́run ní ìròyìn àkọ́kọ́ nípa àwọn tí wọ́n ní takwa tó ní bẹ̀rù Ọlọ́run tẹ́ fi mọ̀túnmọ̀ takwa alladina yu'minuna bil ghaib. Àwọn làwọn tó gba Ọlọ́run gbọ́ láì rí Ọlọ́run. Wọ́n gba Muhammad gbọ́ kódà láì bá a láyé. Wọ́n gba Kùránì gbọ́ láì ṣojú wọn gbà tí wọ́n ń sọ kalẹ̀. Wọ́n gba gbogbo màláíkà gbọ́ láì tí ì rí màláíkà. Tọ́lọ́run bá ní àwọn tán nígbàgbọ́ nu tí wọn ò rí. Wọ́n nígbàgbọ́ nu gbogbo àwọn ànábì Ọlọ́run pé àtọ̀dọ̀ Ọlọ́run kan náà ti wá. Wọ́n nígbàgbọ́ nu gbogbo tírà Ọlọ́run. Wọ́n wá nígbàgbọ́ nínú ọjọ́ ìkẹyìn. Wọ́n ò tí ì rí. Wọ́n gbà pọ́jọ́ náà bẹ. Wọ́n wá nínú tí wọn ò rí tán gbàgbọ́. Wọ́n nígbàgbọ́ nínú ẹ̀san. Wọ́n nígbàgbọ́ pé àlìjánnà òdodo ni. Wọ́n nígbàgbọ́ pé iná òdodo ni. Àánú Ọlọ́run òdodo ni. Ìyà Ọlọ́run òdodo ni. Ọjọ́ kẹ́yìn òdodo ni. Wọ́n nígbàgbọ́ nu kádàrá. Wọ́n rí kádàrá wọn àmọ́ wọ́n gbà pé ìpinnu Ọlọ́run láyé mi. Ọlọ́run ti pinnu àwọn nǹkan kankan bí n bá le jù bẹ́ẹ̀ lọ èyí tọ́lọ́run bá ní máa rí ni máa rí. Èyí tó wá ló bọ́ fún mi ó ní nǹkan kan ò bọ́ fún mi. Èyí tí mo rí ó ní mi ò rí nǹkan kan torí àdánwò lòun fi gbogbo ẹ̀ ṣe. Ìròyìn alimutakun àwọn tó ní takwa là ń sọ yìí o. Àkọ́kọ́ ìròyìn wọn ni pé àwọn lẹni tó nígbàgbọ́ nù tí wọn ò rí. Ẹ̀rí pa àwọn kan tó lè nígbàgbọ́ wọn á kọ́kọ́ mú àpẹẹrẹ sílẹ̀. Wọ́n á rí igi tí wọ́n ń sìn tàbí kán rómi tí wọ́n ń sìn àbí kán rí iná tí wọ́n ń sìn àbí kán rí irin tí wọ́n tapo sí tí wọ́n ń sìn. Àmẹ́ni tí ń sin lọ́hùn ọba ojú kan ò rí òun lórí gbogbo ojú. Alladina yu'minuna bil ghaib. A ṣe máa ṣe iyèméjì lórí pé ṣọ́lọ́hun ń bẹ ńgbà tá a rí n tó ṣe. Kódà ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá rẹ́ nìkan tó páàkì mọ́tò a ní bọ̀dá mi ti dé. A rí o a kàn rí mọ́tò rẹ̀. Òun kọ́ ló ṣe mọ́tò àní mọ́tò yẹn òun ló gbé mọ́tò ẹ̀ nìyẹn. Ẹ wá rí sánmà ẹ̀ tún wá gbẹni tó dá sánmọ̀ gbọ́. Ẹ̀ ń wó oòrùn ẹ̀ gbà pẹ́ni tí ń ṣe oòrùn wà. Ẹ rí ràwọ̀ ẹ rí àwọn òṣùpá ẹ rí mọ̀nàmọ́ná ẹ rí àrá tí ń sán ẹ rí omi tí ń sọ̀kalẹ̀ ẹ rí bọ́lọ́wọ́n bá ṣe ń ṣe ìgbéyàwó láàrin iyẹ̀pẹ̀ àtomi tó wá sọ ọ́ di ìrẹsì tó sọ ọ́ dẹ̀wà tó sọ ọ́ di gbàgùdá tó sọ ọ́ di oníranran nǹkan fáǹfààní àwọn ọmọ ẹ̀dẹ́yàn àwa ń jẹun bá wa lára mu àwa gbà pé ẹni tó dá wa ń bẹ táwa bá ti ń bẹ ẹni tó dá wa ń bẹ ìnígbàgbọ́ nínú tí a rí òun náà ń pè ní ìpayà Ọlọ́run abẹ̀rù Ọlọ́run agbàkó ń bẹ pẹ̀lú wa agbàkó rí wa agbàkó Ọlọ́run ọba omnipresent ni he is ever present omnipotent ni he is competent over all things omniscient ni he has knowledge over all things. So that's the first quality of those who are pious, who have at-taqwa. They believe in the reward. Without seeing Al-Jannah, they want to enter Al-Jannah. Without seeing hellfire, they are avoiding it. Àwọn tó ní gbàgbọ́ nínú ẹ̀san, gbàgbọ́ tó níyẹn ni ó mọ̀ tí wọ́n tó ń fi mọ̀ ṣe dáadáa. Ọlọ́run wá ní. وَيُقِيمُونَ الصَّلَاةَ. Sọ tó bá jẹ́ni tó ní takwa, tó ní bẹ̀rù Ọlọ́run ọba, ò ní máa jẹ́ akíkandá kan sí. Akíkandá kan sí. Àwọn làwọn tí ó kírun kan náà ní kí mi mọ̀ wọ́n tún kí kan wọn ní kí mi mọ̀ ńgbà Ọlọ́run ó júwe àwọn ẹni re ìrun ló kọ́kọ́ fi júwe wọn
alladina hum fi salatihim daimuna, àwọn tí máa ń kírun gbogbo ìgbà lọ́lọ́run ni wọ́n ń kírun. àwọn ọ̀la tún lè sọ pé wọ́n ń kírun àwọn tí ìrun wọn tó ń kọ ìwà àbàjẹ́ fún wọn, tá a fi sọ pé náà salata tanha anil fahsha'i wal munkar, ìrun gidi yóò kọ̀ wà bàjẹ́ fún yàn. àwọn wo ni wọ́n ń kírun? àwọn tí wọ́n ń kírun lásìkò tọ́lọ́run ní kí wọ́n ó kì í ṣe àwọn tí wọ́n máa ń dà á pọ̀ lálẹ́, àwọn yẹn ò ní tákùà. ìrun tá a bá kí ló sọ nípa ìrun? inna salata kanat alal mu'minina kitaban. mawquta. ìtumọ̀ tọ́lọ́run fún ìbẹ̀rù ọlọ́run ní kí wọ́n lọ dìmú pé àṣé ká kírun lásìkò tọ́lọ́run ní ká kí, òun náà ń pè ní tákùà. ẹni bẹ̀rù ọlọ́run ìgbà tọ́lọ́run bá pè é ní máa ń dáhùn, kì í ṣe pé á ní ìgbà tó bá yá mi màmá kí gbogbo ẹ̀ pọ̀. ìfẹ́ ẹnu náà ń pè yẹn, ìyẹn kì í ṣe ìbẹ̀rù ọlọ́run. ìbẹ̀rù ọlọ́run ní máa ń mú wa fòdìdí pé àsìkò oorun ti tó, àsìkò tọ́lọ́run bá sì pèrun náà ń pè nírun. kí la tún lè fi mọ àtàkùà? wa mimma razaqnahum yunfiqun. Quran chapter 2 verse 1-5 láyìn ká Suratu Baqara 1-5 ó ní ìbẹ̀rù ọlọ́run ní máa mú wọn ná nínú tọ́lọ́run ọba fún wọn. wa mimma razaqnahum yunfiquna, bọ́lọ́run fún wọn ní ìmọ̀ wọn á ná fọ́lọ́run, bọ́lọ́run bá fún wọn ní owó wọn á ná fọ́lọ́run, tọ́lọ́run bá fún wọn ní iyì wọn á fi iyì yẹn wọn á fi lọ ṣe ìràpadà fẹ́lòmíì, wọn á tẹ̀lé lọ bì kan wọn á sì lo iyì yẹn fún bẹ́ẹ̀. tọ́lọ́run bá fún wọn lálàáfíà wọn á làlàáfíà wọn fọ́lọ́run, tó bá lọ́rọ̀ ẹ̀mí wọn wọ́n á lo ẹ̀mí gígùn yẹn fọ́lọ́run ọba. gbogbo ẹni tí ò bá ti ṣàwọn sọ́lọ́run tí ń bá ná tọ́lọ́run fún fọ́lọ́run àbáwọn tọ́lọ́run ní kó fún, òun ló ní tákùà. kí tún ní ìròyìn wọn? walladhina yu'minuna bima unzila ilayk. ọlọ́run ní lára ìròyìn wọn ni àwọn ni wọ́n nígbàgbọ́ nínú al-Qur'an. tó bá ní yu'minuna bima unzila ilayka, wọ́n nígbàgbọ́ nínú tá a sọ̀kalẹ̀ fún ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. kí ni jẹ́ pé àṣé Allahu Akbar, àṣé bá ṣe ń bá Kùránì lò yẹn láyé sìn, àṣé àní tákùà ni, àṣé àní bẹ̀rù ọlọ́run. tó jẹ́ pé ẹnìkan á jáde wọ́n á ní ètò tó kàn sí ní reading from the glorious Quran. ẹnìkan á wá jáde á wá ka Kùránì yẹn títí tó bá parí ẹ̀ á wá ní Allahu Akbar, àdẹ̀gbọ́túnmọ̀ nǹkan tó sọ, àdèmọ́ máa jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, a tún fún lówó pàápàá. ṣeré pé à ń ṣera wa. ìkìdá ìmọ̀ràn àṣẹ ọlọ́run òfin ọlọ́run ló fọnù Kùránì. báwo ló ṣe ní mọ ohun tọ́lọ́run sọ kó o tó lè tẹ̀lé? èèyàn kọ́kọ́ máa mọ ohun tó sọ ni lèèyàn ò bá tẹ̀lé. ọmọ ìyá mi béèyàn ò bá mọ̀, mo ṣàlàyé kinní kan lénìí ní Summit University Ọ̀fà. mo bí gbogbo àwọn ọmọ ìyá mi tí ń bẹ ń bẹ, ẹ jọ̀ọ́ tán bá gbé oògùn fún yín tán wá ní àlàyé oògùn yìí o èdè French ni wọ́n fi kọ́, ṣé ẹ torí pé ẹ̀ ń kánjú ẹ lò láì kọ́kọ́ wádìí ẹni tó mọ French tí ó ṣàlàyé ìlànà tẹ́ lè gbà ló tẹ́ fi lálàáfíà? ẹ mọ̀ bóyá mẹ́fà náà ní kẹ́ ẹ lò, ẹ mọ̀ bóyá mẹ́jọ náà ní kẹ́ ẹ lò, ẹ mọ̀ bóyá hóró ẹyọ kan náà ní kẹ́ ẹ lò, wọ́n dẹ̀ French náà sì fi kọ́. ǹjẹ́ ẹsẹ̀kẹsẹ̀ kọ́ lọ́ọ̀lọ́wọ́ ẹni tó gbọ́ French tó lè ṣàlàyé rẹ̀ fún ẹ kó o lè lo oògùn náà kọ́ lálàáfíà? tọ́ ọ bá ṣe bẹ́ẹ̀ oògùn náà ó di májèlé, torí iye tí ò yẹ kó o lò ló lò. ilé ayé ni ìṣẹ̀dá ọlọ́run, òun ló dá wa, òun ló dá sánmà, òun ló dálẹ̀, òun ló ń bọ́ wa ń bí, òun ló ń fún wa níjẹ̀mú, òun ló ń fún wa lárísìkí, òun ló ń fún wa látẹ́gùn àlàáfíà, òun ló dilẹ̀ mú fún wa, òun ni ò jẹ́ kí sánmà ò ya lù wá, òun ọlọ́run ìlọba alárísìkí tó dì wá mú, ọba tó wá ṣe léyìí. ó wá sọ yìí pé kẹ́ ẹ lè jẹ àǹfààní àwọn tí mo sọ kalẹ̀ yìí, ẹ gba ìwé yìí. ìwé yìí ló ṣàlàyé ẹsẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹsẹ̀ tẹ́ ẹ gbọ́dọ̀ gbé, ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ, ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́dọ̀ sọ, ní tó yẹ kẹ́ fabẹ́ ṣe, ní tẹ́ ẹ gbọ́dọ̀ fabẹ́ ṣe, ní tó yẹ kẹ́ fojú rí, ní tẹ́ ẹ gbọ́dọ̀ fojú rí, ní tọ́wọ́ yín gbọ́dọ̀ ṣe, ní tọ́wọ́ yín ò gbọ́dọ̀ ṣe. gbogbo àwọn òfin ló kún náà. ẹ wá kà á kẹ́ ẹ gbọ́ yé, kẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀. ọ̀wá ń parí kó mo fẹ́ parí Kùránì 6, máa parí Kùránì 8 nínú Ramadan yìí. nígbà tó parí rẹ̀ òfin kí lórí ń bẹ̀ tó yé ọ? ẹ béèrè àlàyé. èyí jẹ́ àtànra wa. n tó kàn lọ́wọ́lọ́wọ́ báyìí fáwa mùsùlùmí òun ni ká
yí padà ní bá a ṣe ń bá kùránì lò kí wọ́n wá pinnu pé ẹ jọ èmi fẹ́ máa mọ̀ tún mọ kùránì tí mò ń kà yẹn èmi ò fẹ́ máa ka ohun tí ò yé mi mọ́ so tá a bá kọ́ ẹ̀kọ́ ẹ̀ ní lárúbáwá tá a bá ti rọ́jú kà á ní lárúbáwá yẹn máì tí ì kúrò lórí àyà tó kà yẹn sáré ka ìtumọ̀ rẹ̀ lédè òyìnbó tàbí kọ́ ọ̀ka túmọ̀ rẹ̀ lédè yorùbá tí ò bá tún wá yé ẹ wà tún wá béèrè lọ́wọ́ àwọn àfáà wọ́n ní fásitì àlù alábíkiri nǹkan láti àlámọ́ tó o bá nímọ̀ nípa nǹkan èèyàn máa ń béèrè ní pé ẹjọ́ kí ni ìtumọ̀ ní tí mo kà yìí torí ìdí èyí lára ìròyìn àwọn ẹni rere tó jẹ́ àlùmọ̀tàkùn kì í ṣe àwọn tó máa ń ka kùránì bá ṣe ń kà yẹn o àwa máa ń kà láì bìkítà kí ni ìtumọ̀ rẹ̀ látẹ̀lé yìí lọ tó bá ka ojú ewé kan nínú kùránì má kúrò ń bẹ̀ láì kọ́kọ́ gbọ́ ìtumọ̀ ẹ̀ yé tó bá ti wá rí ìtumọ̀ ẹ̀ má kúrò ń bẹ̀ láì lò ó ìwọ ló ka kùránì sọtá bá lọ dúró sórí pé wọn ní ẹni tó ka aráàfin kan á gba aládàá mẹ́wàá ẹni tó mọ̀ túmọ̀ tó ń kà náà ń bá wí o kì í ṣe ẹni tó ka nǹkan tí ò yé o tó bá káyà ṣìnà tó ní ṣìnà ò dá tọ́ọ̀sì mọ̀ túmọ̀ rẹ̀ ṣọ́ fẹ́ tẹ̀lé ni ntọ́ ọmọ ìtorí ìdí èyí ọlọ́run bá ilé kí ọlá kò fi yé wa o ó ní lára àròyìn al-muttaqun alladhina yu'minuna unzila ilayk wọ́n nígbàgbọ́ nínú kùránì tá a fi ránṣẹ́ sí rẹ̀ Muhammad ìyẹn nìkan kọ́ wọ́n tún wá nígbàgbọ́ nínú gbogbo tírà tọ́lọ́run sọ kalẹ̀ kí Muhammad tó dé fáwọn òjíṣẹ́ ọlọ́run tó kù. wa bil akhirati hum yuqinun. lára ìròyìn àwọn tó ní takwa àtọ́ níbẹ̀rù ọlọ́run wọ́n wá ní ìmọ̀ àmọ̀dájú nípa ọjọ́ ẹ̀san nípa ọjọ́ ìkẹyìn ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ṣiṣẹ́ láyé lára tó fi ń ṣiṣẹ́ ni pé wọn ò gbà pọ́jọ́ yẹn wà wọn ò gbà pé yóò wáyé òun náà ṣe lè bà tèèyàn jẹ́ ṣùgbọ́n ẹni tó bá ti nígbàgbọ́ wípé ọjọ́ yẹn wà ìgbàgbọ́ pé ọjọ́ yẹn mo fẹ́ kó yẹ mí ọjọ́ yẹn mi ò fẹ́ jẹ̀yà ọjọ́ yẹn àlìjọ́ náà mo fẹ́ wọ̀ ni ó mọ̀ ti ẹni náà tí ó fi mọ̀ ṣe dáadáa ọ̀rọ̀ lórí takwa nìyẹn ọlọ́run tún júwe takwa àwọn tó níbẹ̀rù ọlọ́run yìí ní Quran chapter 2 verse 177 so the summary of what we have just said is that Almighty Allah has given us the Quran as the book of definitions. The Quran is the encyclopedia and the meaning of the world. So the Quran tells us in Quran 2 verse 1 and 2 Alif Lam Mim Zalika al-kitabu la rayba fihi hudan lil muttaqin. This is the book. There is no doubt in it. It is the guidance for those who have taqwa, for those who are righteous, for those who are pious. So, which means that everybody can read the Quran, but it will benefit only those who are ready to obey the instructions of Allah in the Quran. That's the meaning of al-muttaqun. Those who are ready to obey the instruction of Allah in the Quran and who are ready to avoid what Allah has forbidden. So, if you engage in what Allah has allowed and you avoid what Allah has forbidden, then you are on the path of taqwa. So Allah now explains to us that one, there are those who believe in what they do not see. They've not seen Allah, they believe in Allah. They've not seen the day of judgment. They believe in the day of judgment. They've not seen Al-Jannah. They seek to enter Al-Jannah. They've not seen hellfire. They are praying every day to avoid the wrath of Allah or entering hellfire. So what we are saying in essence is that believing that Allah subhanahu wa ta'ala is in charge, believing that he has angels even without seeing them, believing in the early prophets without meeting them alive, believing in Allah's power, his qadar, his destiny that he has predetermined upon you, whether you be rich or poor, whether you have this or you will not have, all this explains the first quality of those who are pious. They believe in Allah regardless of whether they see him or not. They believe in paradise even though they've not witnessed it. They believe in everything that Allah said in the Quran. And the second one, وَيُقِيمُونَ الصَّلَاةَ, and they perform their salat regularly. And like we said, to really show that you are pious, you must pray at the right time, in the right manner. At the right time, in the right manner, because of Allah. So you pray because of Allah, not because of anyone else, and then you perform the salat at the time of the salat. So you can disregard your business,
You can just close down your shop until you are finished praying. That shows that you have the fear of Allah. Because Allah subhanahu wa ta'ala says, Inna salata kanat ala al-mu'minina kitaba mawquta. Prayers is at fixed periods. In the same vein, the prayer, the salat, must have prevented you from all forms of vices. So if you perform salat and you still engage in fornication, in adultery, in gambling, in witch hunting, in backbiting, committing slander, libel, disconnecting with the family, doing all sorts of things that are evil, consuming what Allah has made unlawful, that shows that you have no piety. So Allah subhanahu wa ta'ala says, if your salat can prevent you from disobeying me, then that is salat. But the salat you perform and you are still comfortable to disobey Allah, that is not yet salat. So, and Allah says again, وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ. They spend out of what we have given them. وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنزِلَ إِلَيْكَ. Those who believe in what we have given to you, Muhammad, and that is the Quran. Believing in the Quran means you are ready to study it, you are ready to read it, you are ready to understand what you read, and you are ready to implement it in your life. So only those who are hypocrites, they pay lip service to the Quran. They say we believe in the Quran is the word of God, but they do not understand the Quran. They are not ready to worship Allah. They are not ready to obey Allah. And Allah closes that particular session by saying, وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنزِلَ إِلَيْكَ وَمَا أُنزِلَ مِن قَبْلِكَ. And what we have given, what we have revealed before you, وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ. And they have certain, confirmed knowledge of the day of resurrection. So, nísìnyí a tún fẹ́ lọ sínú Suratu Baqarah, Quran chapter 2 verse 177. Níbi tọ́lọ́run ọba ti ń yẹ̀yẹ́ ẹlòmíì tó sọ pé èmi gbọ́ Ọlọ́run gbọ́, àwa gbọ́ Ọlọ́run gbọ́. Kí l'Ọlọ́run sọ? Laysal birra. Naam. An tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghribi. Naam. ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا. نعم. والصابرين في البأساء والضراء وحين البأس. نعم. أولئك الذين صدقوا وأولئك هم المتقون. الله بابا لك ولا in tún sọ fún wa nínú Al-Qur'an àlàyé tọ́lọ́run ń ṣe fún wa. Laysal birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghribi. Ọlọ́run ní ìkọjú sí ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn kọ́ ló ń sọ̀yàn dẹni ire o tí ì dẹni ire pé o kọjú sí ibi tó oòrùn ti ń yọ àbí ibi tó ti ń wọ̀ o. Ọlọ́run fẹ́ ṣàlàyé tó ń pè ní takwa, ẹni tó ní takwa tó ní bẹ̀rù Ọlọ́run gangan. Walakinna al-birra. in tó lè sọ ẹ̀dẹ̀ ní ire wájú Ọlọ́run. Man amana billahi. wà á nígbàgbọ́ yányán nípa Ọlọ́run. Wal yawmil akhir. wà á nígbàgbọ́ nípa ọjọ́ ẹ̀san ó sì máa ṣiṣẹ́ láti máa retí ọjọ́ ẹ̀san. Wal malaika. wà á nígbàgbọ́ náà màláìkà pé màláìkà ń kọṣẹ́ mi lẹ̀ báyìí o, màláìkà ń bẹ pẹ̀lú mi báyìí o, màláìkà náà lọ́lọ́run rán láti gbẹ̀mí mi o, tó gbogbo iṣẹ́ tọ́lọ́run fún màláìkà ó nígbàgbọ́ ń bẹ. wà wá nígbàgbọ́ nínú tírà Ọlọ́run ṣe nípa tó ń ti sọ̀rọ̀ Kùránì nsìn wà á nígbàgbọ́ yányán bó o bàbá Kùránì lò ò sí náà tó ní tákùá o. wà wá nígbàgbọ́ nínú àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run wá ní tòun ti fẹ́ tó o ní sówó kò sẹ́ni tí ò láìkí owó, tòun ti fẹ́ tó o ní sówó yẹn ọ wà máa ná fáwọn ará ilé rẹ, ó ná fóbí rẹ, ó ná fáyà rẹ, ó ná fọmọ rẹ, ó ná fọkọ rẹ, ó ná fáwọn tá a so mọ́ àbúrò ẹ̀gbọ́n ni àwọn lọ́lọ́run kó sábẹ́ záwèlè kúrúbá. ó tún máa wá ná owó fún ọmọ òrukàn ìyẹn ò lóbi láyé kò ní bàbá, so tó o bá lè ṣàánú rẹ̀ ọ tara rẹ̀ dọ́mọ àlìjánná. àtàwọn aláìní
aláìní tó bá ti rá aláìní o ti ṣoríire tọ́jú wọn. àtọmọ ojú ọ̀nà àtẹni tó bá tọrọ lọ́wọ́ rẹ̀ fún wọn. ẹni tí ń gbé nínú ìgbèkùn ẹ fi owó yẹn dálẹ̀. wàá gbọ́ ọ lè máa ṣe dáadáa kọ́ ni mo náwó mo ṣe gbogbo ẹ̀ tọ́ ọ bá ti torí pé wọ́n ti gbé ìrun síbẹ̀ wàá kọ́ ọmọ sọ̀lá ọ wàá máa kírun bọ́ ọ bá ti kírun. àló sọ fún wa pé àlìfárìkù bayna al-mu'min wal-kafir as-salat ó níyàtọ̀ tí ń bẹ láàrin mùmìnì ẹni gbọ́ lọ́hùn gbà tẹ́ni tí ò gbọ́ lọ́hùn gbọ́ olóhùn nìrun kíkí ọlọ́run wá ní wàá kọ́ ọmọ sọ̀lá tó bá fẹ́ jẹ́ nire nílẹ̀ yìí gbogbo dáadáa tá a ti sọ yìí ó tún máa wá kírun wàá ta ó sì yọ zaka. lára àròyìn tó ní takwa òun lẹ́ni tó yẹ pé tó bá ṣàdéhùn ó máa ń pè àdéhùn rẹ̀. wọ́n wá jẹ́ni tí máa ń ṣe sùúrù nígbà ogun nígbà ìpọ́njú nígbà ìnira. ọlọ́run ní àwọn eléyìí ọláyíká lẹ́dínà sọ́dàkú àwọn eléyìí gangan ló jẹ́rìí sí ọ̀rọ̀ àwọn ọlọ́run pé kò sọ́ba mi lẹ́yìn ọlọ́run wà ọláyíká umul muttaqun àwọn gan la lè ní wọ́n ní takwa ẹ wo definition tó fún àwọn tá a lè sọ pé wọ́n ní takwa nìyẹn. lára what we have just discussed is about the definition of takwa in Quran chapter 2 verse 177. Allah says it is not righteousness that you face the east or the west, but what is righteousness is you believe in Allah, you believe in the last day, you believe in the angels, you believe in the book, you believe in the prophet, and you spend money in spite of your love for money. You spend it on members of your family, you spend it on the orphans, you spend it on the needy, you spend it to relieve people of their burden, you spend it even on those who request from you. You give them what you are able to give them. You spend it on the wayfarer, the man who has lost his way or who needs your help to get home. So Allah mentioned all this, and at the same time Allah now says you must always observe your salat if you want to be among those who have taqwa, and you pay your zakat, and when you make promises you fulfill your promise, and then you are patient during very challenging periods. Once you can exercise patience, endurance and perseverance in spite of your trials, your challenges, even at times of war, then you are truthful to the testimony that you have expressed about the oneness of Allah, and you are among those who are al-muttaqun, those who fear Allah subhanahu wa ta'ala. In Surah Al-Hujurat, the very first verse tells us about taqwa, that you must not be too forward. It means when Allah subhanahu wa ta'ala determines that this should be the way, you should not allow your own personal desire to violate or contradict the position that Allah has established. Allah says, Ya ayyuhalladhina amanu. Ọlọ́run ní mo pè ní Suratul Hujurat Quran 49 láti verse 1. Ọlọ́run ní mo pè yín tẹ́ gbọ́ Ọlọ́run bá gbọ́. La tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi. Ẹ má máa bẹ́ níwájú Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé má sọ pé o gbọ́n. Nídẹ̀ ìtọ́ Ọlọ́run ọba ti ní báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ má ṣe. So ẹ̀dá kìí sọ pé òun mọ̀jọ Ọlọ́run ọba lọ. So lára nǹkan tí àkọlé ọ̀rọ̀ yìí tó fi ṣe pàtàkì gan-an, ẹ rí wípé gbogbo wa máa ń ṣàdúrà, àdẹ̀fẹ́ kọ́lọ́run gbàdúrà wa. Allah akbar. Tó bá má lè yí padà ní àṣálẹ́ yìí, inú mi á máa dùn gan-an, má má kí ẹ kú oríire. Ṣé ẹ mọ̀ pé gbogbo àdúrà tá à ń ṣe láyé pátá, Ọlọ́run ń retí tákùà lọ́wọ́ wa kó tó gbà àwọn àdúrà yẹn. Ó ń retí ká tẹ̀ láṣẹ òun Ọlọ́run. Àwa ò wá mọ̀, àwa wá ní àáfà àbẹ́ṣe ní kí n pọ́ Ọlọ́run ni mo pè é, gbogbo orúkọ Ọlọ́run ni mo sà. Ọmọ ìyá mi tó bá fẹ́ kádùá rẹ̀ máa gbà, Ọlọ́run sọ ní Suratu Baqara àyà 186, wàyíza sàlákà ìbàdí. Ẹrú sìn Ọlọ́run ní ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, tí àwọn ẹrú sìn mi bá bí ẹ nípa mi pé a máa pé Ọlọ́run kò máa dáhùn, a máa ṣàdúrà bá àdúrà wọ́n máa gbà, ó ní máa fún wọn lésì. Sọ fún wọn kọ́ mọ́ dààmú jìnnà ìmí Ọlọ́run tí wọ́n ń pè mo súnmọ́ wọn gan-an, kódà nú àyà kan ní mo sún wọn ju ṣọ̀run wọn lọ.
ujibu da'wata da'i idha da'an. èmi náà ni máa ń dáhùn tán bá pè mí àmọ́ mo fi májẹ̀mú sí ọmọ ìyá mi ẹ wọ́ọ̀chẹ́ o Quran chapter 2 verse 186 ẹ má fi ṣeré o ó ní ìwọ sọ fún wọn kán ṣe nǹkan ìtàn bá fẹ́ ká du àwọn gbà falyastajibuli sọ fún wọn kán mọ̀ tẹ̀ láṣẹ mi Ọlọ́run waliyuminu bí kán dẹ̀ gbà mí gbọ́ la'allahum yarshudun kán lè wà lójú ọ̀nà tààrà ẹ jẹ́ ká wá yẹ̀ wò kí náà pè ní ká tẹ̀ láṣẹ Ọlọ́run àṣẹ yẹn gangan ni gbígbàdúrà àṣẹ ká tẹ̀ láṣẹ Ọlọ́run ni gbígbàdúrà ní Summit University Ọ̀fà ó dùn mí íńtánẹ́ẹ̀tì ní problem so a lè gbé sórí Facebook bẹ́ẹ̀ lára tí mo sọ fún wọn ni wípé n tó ń jẹ́ ká dúró ẹ̀dá gbà òun ni kẹ́dà ó jẹ́ aṣíwájú fún ara rẹ̀ ìtumọ̀ aṣíwájú fara rẹ̀ ni pé kẹ́dà jẹ́ni tó lè pàṣẹ káwọn ẹ̀ka ara rẹ̀ kàn ṣe ń tọ́lọ́wọ́n bá ń fẹ́ ẹ̀dá tí ò bá rí àṣẹ yẹn pa fún ẹ̀ka ara rẹ̀ tí ẹ̀dá yẹn kàn ń tẹ̀lé ohun tẹ́nu ẹ̀ fẹ́ sọ ẹ̀dá yẹn dọmọ ẹ̀yìn fẹ́nu rẹ̀ kò lè ṣoríire ẹni tí ó ṣoríire lẹni tó jẹ́ aṣíwájú fẹ́nu rẹ̀ mo wá ṣàlàyé ǹjẹ́ mo bọ́lọ̀ ń ṣe ṣáṣíwájú lọ́lọ́run dá wa àbọ́mọ ẹ̀yìn ẹ dáhùn ṣé aṣíwájú lọ́lọ́run dá wa àbọ́mọ ẹ̀yìn ó dá wa lọ́mọ ẹ̀yìn ó tún wá dá wa láṣíwájú ẹni tó bá ṣe ọmọ ẹ̀yìn yẹn dáadáa ló máa rá aṣíwájú yẹn ṣe dáadáa kí ni wọ́n ń pè lọ́mọ ẹ̀yìn oníkátẹ̀lé òun Ọlọ́run so bọ́lọ́run ṣe wà yẹn ọmọ ẹ̀yìn la jẹ́ fún ó gbé Kùránì wá oníkájọ́ ọmọ ẹ̀yìn fún Kùránì àwa dẹni tí ń tẹ̀ láṣẹ Kùránì ó gbé Muhammad wá sallallahu alayhi wa sallam oníkátẹ̀ láṣẹ Muhammad lábàdọ́mọ lẹ́yìn fanabi Muhammad sallallahu alayhi wa sallam ṣé o mọ̀ kéwọ́ tó bá jẹ́ ọmọ lẹ́yìn tá a sọ yìí ló máa lè jẹ́ aṣíwájú fúnra ẹ̀ kí ló ní ká jẹ́ aṣíwájú fún mo wá lo àpẹẹrẹ ẹnu wa ẹ wo ẹnu yìí ó fáwọn kan kò fáwọn kan ìtumọ̀ ẹ̀ ni pé àwọn kan lè sọ̀rọ̀ àwọn kan ò lè sọ̀rọ̀ ṣé mọ̀ pé ni tó lè sọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó máa jábọ́ lẹ́nu ẹ̀ tó bá jẹ́ aṣíwájú fún ẹnu ẹ̀ ó yàtọ̀ sí ọ̀rọ̀ tó máa jábọ́ lẹ́nu ẹ̀ tó bá jẹ́ ọmọ ẹ̀yìn fún ẹnu rẹ̀ báwo la ṣe ń jẹ́ aṣíwájú fún ẹnu wa ìtẹ̀lé Kùránì tá ti tẹ̀lé Kùránì yẹn gbogbo òfin tó ti fún oríkèéríkèé ara wa àwa máa wá make sure pé òfin yẹn lóríkèéríkèé ara yẹn tẹ̀lé for example ẹnu mi àbáṣámínú ǹjẹ́ mo lè parọ́. Ya ayyuhalladhina amanu. Ọlọ́run ní mo pẹ̀yìn tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́. Ittaqullaha. ẹ bẹ̀rù Ọlọ́run. Wa qulu qawlan sadida. kẹ́ ẹ wá rí i pé ẹnu yìí òdodo ló ń sọ so ìwọ tí o bá gbọ́ wá sí yẹn pé òdodo náà ní kẹ́nu sọ tó wá fi ipá mú ẹnu rẹ tó rí pé òdodo ló sọ ìwọ ló ti di aṣíwájú fún ẹnu rẹ oríire ti di dandan láyé rẹ ó máa ṣoríire nígbà tó ti ní àgbọ́dọ̀ parọ́ òdodo ní ká máa sọ ṣùgbọ́n ẹnu yẹn fẹ́ parọ́ ẹni tó bá fi jẹ́ kẹ́nu òun ó parọ́ ìtumọ̀ ẹ̀ ní pé ó ti di ọmọ ẹ̀yìn fún ahọ́n rẹ̀ Ọlọ́run má jẹ́ aṣorí burúkú ahọ́n wa máa sọ ìsọkúsọ tó tako Kùránì téèyàn jẹ́ ọmọ lẹ́yìn fún tó tako tí Muhammad ṣe tá a jẹ́ ọmọ lẹ́yìn fún báwo ló tún ṣe lè jẹ́ aṣíwájú fún ahọ́n rẹ̀ fẹ́nu yìí Ọlọ́run ní ẹnu yìí má má fi gbé ìborun má má gbé ọ̀rọ̀ tí ò ṣojú ẹ̀ ọ̀rọ̀ tó mọ̀ díẹ̀ má má gbé e kó má bàa lọ ṣàkóbá fáwọn ẹni ẹlẹ́ni kó wájú ẹni tí ń kábàámọ̀ lórí ní tó ṣe nínú Suratu Hujurat Quran 49 verse 6 ẹjọ́ kí lọ́lọ́run sọ nípa bọ́ bá gbé ìròyìn kan wá fún mi kí lọ́lọ́run ní kí n ṣe. Ya ayyuhalladhina amanu. ìwọ tó ló gbọ́ lọ́wọ́n ọba gbọ́. In ja'akum fasiqun binaba'in fatabayyanu. Ọlọ́run ní tán bá ti gbéròyìn burúkú wá fún ẹ lọ wádìí kó tó máa sọ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ lọ wádìí ẹnu wa ìwọ̀n ọ̀gbá láyè so ìwọ tó jẹ́ kí wọ́n ṣe gbé wá fún ẹ lọ wá ní mi ò lọ́ọ̀bì kankan ìwọ la ṣíwájú fẹ́nu rẹ ọ̀dásí ọ̀rọ̀ burúkú ni so tẹ́bára àwọn tó ń fìyàn ṣe yẹ̀yẹ́ ọ̀n ní takwa torí Quran chapter 49 verse 11 ó ní kíni
يا أيها الذين آمنوا ó lẹ́yìn tẹ́ gbọ́ lọ́wọ́n bá gbọ́ لا يسخر قوم من قوم kò tọ́ kẹ́yìn kan fi àwọn kan ṣe yẹ̀yẹ́. عسى أن يكونوا خيرا منهم wọ́n lè dáa jù yín lọ lọ́dọ̀ Ọlọ́run. ولا نساء من نساء a ṣe léèwọ̀ káwọn obìnrin kan fáwọn obìnrin kan ṣe yẹ̀yẹ́. عسى أن يكون خيرا منهم wọ́n lè lóore jù yín lọ lọ́dọ̀ Ọlọ́run. ولا تلمسوا أنفسكم ẹ mọ́ búra yín tó ń túmọ̀ sí pé ẹni tó bá lẹ́nu tí ò bá fi búyàn ó ti daṣíwájú fẹ́nu rẹ̀ ó jẹnu yẹn nípa ò ní búyàn ò ní ṣépè fúnyàn ò ní pìyàn lórúkọ burúkú ṣùgbọ́n tí ẹnu yẹn bá fi ṣépè á jẹ́ pé ẹni tó lẹ́nu yẹn ọmọlẹ́yìn ló jẹ́ bẹ́ẹ̀ni náà ó ṣe gbé wọná nìyẹn ẹ pàṣẹ fún ni ní suratu Hujurat àyà 12 Ọlọ́run ní ó lè sọ̀rọ̀ ẹ̀yìn ìtọpinpin èèyàn àbá dídá ìmáa furasí ni ìmáa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn Ọlọ́run ní mo ṣe léèwọ̀ fẹ́nu rẹ. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن inna ba'da zanni ism. إن بعد الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. ẹ rí ibi tá à ń lọ ńbẹ̀ ọ̀rọ̀ ẹ̀yìn èèwọ̀ ni so tán bá ti gbọ́rọ̀ yẹn dé tí wọ́n wá rí i pé èèwọ̀ ni kínní tó wá jẹ ahọ́n tiẹ̀ nípa tí ò tiẹ̀ rọ́rọ̀ ọlọ́rọ̀ sọ ó ti ṣoríire sẹ́wọ̀n kí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ yẹn bọ́n kírun bọ́n gbààwẹ̀ wọ́n waste time ara wọn torí jọ́ gbìndà kìámọ̀ ẹni tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yẹn náà máa kó gbogbo ládá ìrun yín fún ẹni tẹ́ ẹ ti bú tẹ́ ẹ fi ṣe yẹ̀yẹ́ wọ́n á kó ládá àwẹ̀ yín fún ẹni tó yẹ pé ẹ ti fi ìmágbéborùn bàtà yé ẹ̀jẹ̀ gbogbo Ọlọ́run bá kó ṣàánú wa mo kàn fún yín lápẹẹrẹ ọ̀nà tá à ń gbà á lò so tá a bá fẹ́ lo ojú yìí tá a fẹ́ jẹ́ aṣíwájú fojú a nílé wo ń tọ́lọ̀ ń pè léèwọ̀ ká wá gbé tẹlifóònù ká máa wo bọ́n ti ń bára wọn sùn ká máa wo ìhòòhò ẹ̀dá ká máa ṣe oríṣiríṣi nǹkan Ọlọ́run ṣe léèwọ̀ lọ sí súrátù Núrù Quran 24 verse 30 àti Quran 24 verse 31. Ọlọ́run ní sọ fún gbogbo àwọn onígbàgbọ́ òdodo lọ́kùnrin. sọ fún wọn pé tákùá ìbẹ̀rù Ọlọ́run ni kí wọ́n rẹ̀ ju wọn lẹ̀ kán yé máa wòwò kú wò. fòròjà wọn kán dẹ̀ ṣọ́ abẹ́ wọn sọ̀rọ̀ tákùá là ń sọ ọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ náà ló sọ fáwọn obìnrin. sọ fáwọn obìnrin náà káwọn náà kan rẹ̀ ju wọn lẹ̀ káwọn obìnrin náà káwọn náà ṣọ́ abẹ́ wọn ẹ̀rí tó bá ní káwọn obìnrin wọ aṣọ ẹ lọ sí suratu Araf aya 26 ẹ máa rí tó pé ó fi takua sẹ́gbẹ̀ẹ́ aṣọ libasu takua aṣọ ìbẹ̀rù Ọlọ́run báwo ló yẹ sọ. walibasu takwa. Ọlọ́run ni mo ti sọ aṣọ kalẹ̀ tẹ́ fi bò òhò yín tẹ́ fi ṣọ̀ṣọ́ àmọ́ libasu takwa aṣọ tí ó jẹ́ aṣọ ìbẹ̀rù Ọlọ́run zalika khair ìyẹn ló dáa jù tó bá fẹ́ wọṣọ tọlọ́run ní kó o rò má ṣí ara rẹ lẹ̀ má ṣí gbáàyà rẹ lẹ̀ má ṣí dì rẹ lẹ̀ má wọṣọ bí ẹni tó wà ní hòhò torí wọ̀kúwọ̀ tó wọ̀ làwọn èèyàn ṣe wo ìwòkúwò náà wá dẹni tó rí ìríkùrí wọ́n wá dẹni tó ń dá ọgbọ́nkọ́gbọ́n wọ́n padà ṣe ìṣekúṣe ìṣekúṣe wá di oyúnkóyún kí lóyúnkóyún ó dà ọmọkọ́mọ torí ìdí èyí gbogbo tá a bá fẹ́ ṣe kí bẹ̀rù Ọlọ́run ọba kó wà ń bẹ́ẹ̀ kárí pé ìbọ́lọ́run ṣe fẹ́ ni mo ṣe fẹ́ ṣe o ìwọ tó bá ní bẹ̀rù Ọlọ́run ṣé dẹ́yìn tọ́lọ́run ti pe ọtí léèwọ̀ tó pe tẹ́tẹ́ léèwọ̀ bá mi lọ sí suratu Maida aya 90 Quran 5 verse 90 kí lọ́lọ́run sọ pé. Ya ayyuhallazina amanu innamal khamru wal maisiru wal ansabu wal azlamu. Rijsun min amali shaitan fajitanibu. Ọlọ́run ní ọtí
tẹ́tẹ́ odidi dárúkọ ẹ̀ ni irinṣẹ́ àṣetánì ni ẹ jìnnà sí ntọ́lọ́run bá ti pè léèwọ̀ torí gbogbo ẹni tí ń bá ń wá gbogbo alamá ni olùpayọ Ọlọ́run làwọn alhamdulillah ẹ̀yin mélòó lẹ bẹ̀rù Ọlọ́run àti ìnáwó àṣẹ Ọlọ́run náà ń pè bẹ́ẹ̀ o ìwọ lọ ka suratu Israel Quran chapter 17 láti àyà 23 kọkà délẹ̀ kẹ́ máa wo bá ṣe lè bẹ̀rù Ọlọ́run ìbẹ̀rù Ọlọ́run ẹni ó máa jẹ́ kádùá máa gbà ẹ wá rí màá wá sọ àǹfààní tó wà nínú ká bẹ̀rù Ọlọ́run. wa qada rabbuka. gbọ́ nǹkan tó sọ Ọlọ́run ọba rẹ̀ pa ẹ́ láṣẹ. alla ta'budu illa iyyah. ṣó tọ́ kó o mọ̀ sin igi ṣó tọ́ kó o mọ̀ sin òòṣà ṣó tún tọ́ kó o mọ̀ sin omi ṣó yẹ kó o mọ̀ tẹríba fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run kó o máa pè wọ́n lọ́lọ́run kó o máa pè wọ́n ní olùbọ́lọ́run kẹ́gbẹ́ àwọn òòṣà àwọn ẹbọ. Ọlọ́run ní mo ṣe léèwọ̀ fún yín mo pàṣẹ pé ẹ má sin nǹkan mi àfẹ̀mí Ọlọ́run Allah. So kò sí takwa lára ẹni tó gbára lé àdó kò sí takwa lára ẹni tó gbára lé òrùka òrùka yìí ni ó ṣọ́ mi kò sí takwa lára ẹni tó lọ gbé igbá sábẹ́ pílò tàbí tó lọ so àdó mọ́ mọ́tò bóun ni ó ṣọ́. Ọlọ́run bá ilé kí ọ láti tó fún wa Ọlọ́run bá ń sọ fún wa yìí pé ẹ má sọ ẹlòmíì lẹ́yìn mi Ọlọ́run. wa bil walidayni ihsana. tó bá ní takwa ìyá ò lè jẹ bàbá àti ìyá rẹ̀ ó ní kẹ́ ṣe dáadáa sí wọn ìṣe dáadáa sí wọn kò ń ṣe nílé ayé nìkan tó bá tún lọ àtúmọ̀ ń ṣe dáadáa sí wọn a máa ń fàdúrà ránṣẹ́ o a máa ń ṣe sàárà tá a dùn àwọn èèyàn nú tá a nìkan lọ́nba amúládà rẹ̀ lọ́ bá wọn a máa sanwó lé kéwú tó sì jẹ́ pé àfẹ́ máa san sálárì fún yín àwa bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan Ọlọ́run bá mi fi sínú iṣẹ́ rẹ̀ ìyá mi sèyàn lè ṣe sàárà dáadáa fún gbogbo wọn a lè ṣe dáadáa sí wọn tó bá wà láyé a lè ṣe dáadáa sí wọn tó bá ti kú. imma yablughanna indaka al-kibar. nítorí pé ń takwa ìtẹ̀láṣẹ Ọlọ́run ó ní pé èyíkéyìí nínú àwọn òbí rẹ tó bá ti dàgbà sí ọ lọ́dọ̀ ìkan nínú wọn ni àbáwọn méjèèjì ni wọ́n dàgbà sọ́dọ̀ rẹ ni. fala taqul lahuma uffin. àṣeléwọ̀ fún ẹ o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ṣíọ̀ sí wọn o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ṣíọ̀ sáwọn òbí rẹ. wala tanharhuma. èèwọ̀ sí ní tó bá lọ ní takwa ọ̀ lè jágbe mọ́ wọn o lè jágbe mọ́ wọn. wa qul lahuma qawlan karima. ìtọ́ ọmọ sọ fún àwọn méjèèjì òun ni ọ̀rọ̀ alápọ̀nlé wàfíìlì láwọn máa jáná azólèmínà ó yá lọ gé ìyá apá rẹ̀ Ọlọ́run ní rẹ apá rẹ̀ ńlẹ̀ fún wọn àánú ni kò fi ṣe. wa qur rabbi irhamhuma kama rabbayani sagira kò wá ní rẹ Ọlọ́run ọba bá ń kẹ́ wọn bá ti kẹ́ mi kékeré níṣó. rabbukum a'lamu bima fi nufusikum in takunu salihin. Ọlọ́run ló mọ tí ń bẹ́ ń gbà yá yín onítẹ̀ bá jẹ́ ní ire fa innahu lè àwùwá bí. ẹ̀kọ́ ló kọ́ ń bẹ̀ yẹn ẹni bá ní takwa àwọn máa ń ronúpìwàdà kíákíá ni ẹ̀rù á máa bà wọ́n pé jẹ́ ń ronúpìwàdà jẹ́ ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run so yìí máa tọrọ àforíjì ló ṣòpa bẹ̀rù Ọlọ́run torí pé tí ò bá foríjì yàn ìyá rẹ̀ máa ń le koko. wà á ti sákún bá a kọ̀ ọ́. òun ló gbọ́ yẹn tó bá lè ní takwa oníbẹ̀rù Ọlọ́run ó ní fún àwọn ará ilé rẹ̀ lẹ́tọ̀ọ́ wọn àbúrò rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ mo sọ fún ẹ pé distributor lọ́lọ́run ṣe ọ́ tó bá fún ọ lówó. ibi tá n kàn sí Quran chapter 17 láti verse 23 láti mú lọ báyìí a fẹ́ máa rí àwọn ntọ́lọ́ ń pè léwọ̀ tó o bá ti mú wọn léwọ̀ àdúrà rẹ̀ ó bá gbà. wà á ti sákún bá a kọ̀ ọ́. fáwọn ẹbí rẹ̀ lẹ́tọ̀ọ́ wọn wà á bí skin. àtàláìní wà á bí náà sẹ́yìn. àtọmọ ojú ọ̀nà wà á tó bá fèrè. tẹ̀bùzíra ẹni bá ní takwa kò lè nánà àpà o rárá kò lè nánà àpà ẹ má ṣe ná ìná àpà. innal mubazzirina kanu ikhwana shayatin. Ọlọ́run nítorí pé àwọn nínú àpà yẹn ọmọ ìyá náà jẹ́ pẹ̀lú àṣetánì. wa kana shaytanu li rabbi kafura. àṣetánì fúnra ara rẹ̀ wá jẹ́ aláìmoore sọ́lọ́run ọba. fa imma turidanna nubutika rahmatin min rabbika tarjuha. Ọlọ́run lẹ́ni tí ò bá ní nǹkan lọ́wọ́ ò ní nǹkan lọ́wọ́ ó wá ń retí oore lọ́dọ̀ Ọlọ́run pé mi ì tí ì ní tó bá di ọ̀la màá máa fún yín àbíjọ́ mi
wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ni kó máa bá wọn sọ ọ̀rọ̀ rẹ̀ ojú wúrà àti fàdákà lọ kò dá kí wọn máa nígbà tọ́sán ṣiṣẹ́ kí lòru ń wò ọlọ́run lágbára kó sọ ọ̀sán rẹ̀ dòru lójijì ọlọ́run ló gbé ọ débi tó dé o tó bẹ́ẹ̀ kó máa tẹ nìkankan láyà ọmọ ọbẹ̀ lọ́wọ́n ọba ni. ọlọ́run ní ọ̀rọ̀ tó tutù òun ni kẹ́ ẹ máa bá wọn sọ. wàlá taj'al yadaka maglulatan ila unukik. àti wàlá tabsutuha kullal bast. ọlọ́run ní má ya ahun ìtumọ̀ wọn bá ní má jẹ́ kọ́wọ́ rẹ lẹ̀ mọ́rùn rẹ bí ẹṣin race course má ya ahun bákan náà má jẹ́ ẹni tí ń náwó láì níròrí ẹlòmíì á donate owó tó máa fi wọ mọ́tò á donate ẹ̀ mọ́ fún wọn. ọlọ́run ní má ṣe bẹ́ẹ̀ ọ padà dẹni ilé ìbú náà ni má ṣe bẹ́ẹ̀. Inna rabbaka yabsutu rizqa liman yasha'u. ìgbàgbọ́ ẹni tó ní tákùà ní pé ọlọ́run ní máa ń fẹ́ àrísìkí fẹ́ni tó òun ó sì máa ń dín in kù. Innahu kana bi'ibadihi khabiran basira. ọlọ́run rí àwọn ẹrúsìn rẹ̀ gbogbo nǹkan bá ṣe ó mọ̀ gbogbo nǹkan bá ṣe ó rí. Wala taqtulu anfusakum. ẹ wo ẹni tí máa ń pààyàn. ọlọ́run ní mo ṣe léèwọ̀ kẹ́ máa pa àwọn ọmọ yín nítorí ìbẹ̀rù òṣì ṣe ráwọn tán ní mùsùlùmí ni wá tán wá ń pààyàn ẹnì kan lọ ka Quran chapter 5 verse 32 Suratu Maida kí ni Ọlọ́run sọ pé tó bá pààyàn. min ajli dhalika katabna ala bani Isra'ila annahu man qatala nafsan bighayri nafsin aw fasadin fil فكأنما قتل الناس جميعا. ibi tẹ́ máa fi gbé ẹni tó bá pera rẹ̀ ní terrorist extremist àwa là ń pààyàn torí pé wọ́n sí lọ́hùn ọlọ́run lẹ́ni tó bá pa ẹ̀dá kan ẹni bá pa ẹ̀dá kan ìdájọ́ ìmọ̀ ọlọ́run ni pé gbogbo ayé ló pa torí ẹni tó pa yẹn ó ti pa ìyàwó rẹ̀ sáyé ó ti pa ọmọ rẹ̀ sáyé ó ti pa àwọn òbí rẹ̀ sáyé ó ti pa àwọn ẹbí rẹ̀ sáyé ó wá lẹ́ni tó bá yé èèyàn kọ́ ẹni tó bá yí ẹ̀dá kan àyànà sàjẹ̀mí bí ìgbà tó yẹ gbogbo ayé ni ọlọ́run ọba kórìíra ká máa pààyàn ó lè jẹ́ pé òfin ọlọ́run ọba ọ̀tọ̀ ni tẹ́ bá lọ sínú Suratu Maida yẹn bákan náà àyà 45 òfin gbẹ̀san wà ń bẹ̀ ọlọ́run la pàṣẹ ń bẹ̀ fún wọn bẹ́ẹ̀ni tó bá pààyàn wọn ó pa ni o ẹni bá gé ni ní ojú tó fọ́ ni lójú á fọ́ lójú o ẹni bá gé ni nímú á gé mú rẹ o ẹni bá gé ni létí á gé tí rẹ o léèyàn bá yọ ni ní eyín ọ̀kan rẹ̀ láàyò o kódà ẹni tó bá géèyàn lọ́gbẹ́ á wọ́n á sì gé òun náà lọ́gbẹ́. ẹ wo ibi tí tákù àti wá ìbẹ̀rù ọlọ́run ló dé fẹ́ni tí wọ́n ṣe jàǹbá fún kàkà kó gbẹ̀san ó ní mo yànda rẹ̀ fọlọ́run ọlọ́run ní ẹni tó bá wá ṣe bẹ́ẹ̀ á wà fi ṣe ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ fóun náà tẹ̀síwájú lórí Israel tó ń kà lọ wala taqtulu awladakum khashyata imlaq. ọlọ́run ní ẹ má pa àwọn ọmọ yín torí ìbẹ̀rù òṣì. ọlọ́run lémi mò ń bọ́ àtẹ̀yìn àtàwọn èmi ọlọ́run ni mò ń bọ́ yín. torí pípa tẹ́ ń pa wọ́n ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ ọlọ́run ọba. wala taqrabu zina. ó ti délẹ̀ o ọlọ́run ní ẹ má ṣe ṣìnà o ẹ má súnmọ́ ṣìnà o ẹ má súnmọ́ gbèrè o ìṣìnà ni ṣìnà o orí burúkú ni ṣìnà o àlè ni nínú ayọ̀ ni àlè o ẹ jáwọ́ ń bẹ̀ pátápátá ẹ sọ pé ó tó gẹ́ tẹ́ bá sì jáwọ́ ọlọ́run ní gbogbo tẹ́ ti ṣe mo ti forí jìn. innahu kana fahishatan wàsá sabila. olóhùn yẹn nǹkan burúkú ni tí ń sì máa ń ṣílẹ̀kùn aburú fún ni ọlọ́run má jẹ́ kí ilẹ̀kùn aburú ṣí sọ́dọ̀ wa.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق. àṣeléèwọ̀ kẹ́ pa ẹ̀mí ẹlẹ́mìí kẹ́ gbẹ̀mí ẹlẹ́mìí àṣeléèwọ̀ fún yín. ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل. ọlọ́run bá àlekè ọlá ní ẹnikẹ́ni tẹ́ ẹ bá pa àwọn ọlọ́run ó gbèjà rẹ̀. إنه كان منصورا. so àwọn ọlọ́run ó ràn lọ́wọ́ á gbèjà rẹ̀ ẹni tẹ́ ẹ bá pa lọ́nà àìtọ́. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن. ìwọ tán fowó ọmọ òrukàn ṣọ́ má jẹ owó rẹ̀ mọ́ tiẹ̀ ẹ má súnmọ́ ogún ológun ẹ má súnmọ́ nǹkan oníǹkan ọlọ́run bá àlekè ọlá kó ṣe nírọ̀rùn fún wa o òfin ọlọ́run là ń kà látàárọ̀ yìí o ìtẹ̀láṣẹ yẹn ẹ rí pé ní tó bá tẹ̀lé àdúrà ẹ̀ ti gbà ọ̀rẹ́dì tọ́lọ́n bá ní wàmọ́ yóò kọ́ ṣú ànọ́fsì ẹnikẹ́ni tó bá kápá ojú kòkòrò ara rẹ̀ ó ti ṣoríire ìtumọ̀ ẹ̀ ní pé tó bá ti ní tẹ́lọ́rùn àdúrà rẹ̀ ti gbà ẹni bá ní tákùà wọ́n máa ní tẹ́lọ́rùn àwọn tó bá ní tákùà wọ́n máa ń dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run jù torí pé làyín ṣàkárí tún ibi tí wọ́n ti ń dúpẹ́ yẹn àlékún rí ó máa ṣẹlẹ̀ ẹni bá ní tákùà yóò ní tàwákùl ẹ jẹ́ n wá parí rẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ ni pé àwọn ọ̀nà kan wà tó lè máa jẹ́ kádùá wa gbà gan-an ká lọ́nà yẹn la gbà a máa ń ṣàdúrà lóòótọ́ o àmọ́ a gbọ́dọ̀ fi kún iṣẹ́ tí ò jẹ́ kádùá gbà ìtẹ̀láṣẹ ọlọ́run níṣẹ́ tá à ń sọ gbogbo ẹni tó bá tẹ̀láṣẹ ọlọ́run tó bá mú léèwọ̀ tó lọ́ọ́ mú léèwọ̀ àdúrà rẹ̀ á bẹ̀rẹ̀ sí ní gbà a wá parí rẹ̀ pẹ̀lú ìlérí tọ́lọ́run ṣe fáwọn tó ní tákùà ní suratu Tolak Quran chapter 65 verse 2 verse 3 verse 4 verse 5. ọlọ́run ní ìwọ tó bá dé pẹ̀lú tákùà tó bẹ̀rù ọlọ́run tó jẹ́ pé ìṣesí rẹ̀ ìṣesí àwọn ẹni ọlọ́run ni kí ló lóun ó ṣe fún. ọlọ́run ní máa fún ẹ lọ́nà àbáyọ. màá wá fún ẹ lárísìkì níbi tó rò kàn sí látara pé onítákùà ni oníbẹ̀rù ọlọ́run. ó lẹ́ni tó bá gbára lọ́lọ́run wọn ọlọ́run á tó ọlọ́run má ṣàì tó fún wa. ẹni tó bá lè bẹ̀rù ọlọ́run nínú wa. gbogbo ohun tó bá dáwọ́lé yóò yọrí sí rere. ẹni tó bá lè bẹ̀rù ọlọ́run nínú wa. irú ẹni bẹ́ẹ̀ ọlọ́run ó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. ọlọ́run ó wá gbé ẹ̀san rẹ̀ tóbi ọlọ́run kó má ṣe fi wá sí àlìjánnà torí ìdí èyí ẹ̀yin ọmọ ìyá mi ibi tá a máa dúró sí lórí lecture wa lélẹ̀ mo bẹ̀ wá ẹ̀yin lovely sisters àpàdé àṣẹ aburú kò ní tọ́ sí yín ẹ̀yin lẹ́mú tọ́pìkì pé àtàkùà gbogbo yín náà tẹ́ wá ń wò wá kiri ayé ẹ̀yin náà lovely sisters lẹ́yìn náà àti lovely brothers ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ṣe pé wá sí àkàngbọ́ lásán ká mú un lò ìtọ́lọ́run pa láṣẹ ká sá fún un tó pè léèwọ̀ Ramadan yìí ń tá a fi mọ̀ pé Ọlọ́run gba àwẹ̀ èèyàn òun ni tíyàn bá tẹ̀síwájú pẹ̀lú dáadáa tí ò padà sínú aburú mọ́ eléyìí ti jèrè Ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa torí náà ẹ jẹ́ àṣàdúrà àbá àsámínú bá àṣàdúrà fún wọn gbogbo ohun tí ẹ dáwọ́lé yóò yọrí sí rere àmín gbogbo ohun tí ẹ béèrè fún lÓlúwa yóò ṣe àmín àyà àárọ̀ bí gbèjà yín jà kójú má tì í àmín àyà àárọ̀ bí gbọ̀rọ̀ yín rò kọ́tà má yọ yín jọ̀wọ́ wá dákun ràn yín lọ́wọ́ aláwòrán bí ọba tí kìí ṣàṣe tí wá dá yín láre ṣe bóun ló máa mọ̀ tán ilé ayé yín gbogbo ohun tí ń dùn yín lọ́kàn ṣe bó ti yẹ ìrọ̀rùn lẹ́ ń bẹ̀bẹ̀ fún láyé àtọ̀run àmín ẹ̀rín gbẹ̀yìn ló pọ́n ilé jọ̀wọ́ fi fún yín àmín abániṣe làláwà jọ̀wọ́ bá ìṣe ìkáwọ́ rẹ lọ́rọ̀ yín wá kojú má tì í Allahumma àmín Allahumma
Olúwa Allahumma àmín. Bá a ti fẹ́ kọ́lọ́hún jẹ́ orí Allahumma. Èyí táwa ò fẹ́ má fi ṣàdánwò Allahumma. Ọlá àánú rẹ̀, ọlá ìkẹ́ rẹ̀ Allahumma. Ọlá kún fàyàkúnnù Allahumma. Thank you so much, lovely sisters of Masjid Mu'minin, for hosting this program. I thank you all for joining from all over the world. Gbogbo yín àpadà sí àbúrò ní tọ́sí yín. Ọlọ́run kó máa gbàdúrà yín. Títí ọ̀la inshallah tí a pàdé. Ibo la ń lọ lọ́la yẹn? Ìjẹ̀bú Ìbẹ̀fún Ìjẹ̀bú. Allahu Akbar. Ọlọ́run kó ṣe ní rọrùn. Aqulu qawli hadha astaghfirullahi li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.